الذين آمنوا وعملوا الصالحات طوبى لهم وحسن مآب. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وصلى الله على محمد وآله الطيبين الطاهرين. اللهم صل على محمد وآل محمد وعجل فرجهم. أركف ولهم أبا أسيئ يفون أسيواجو أداء نبي محمد صلى الله عليه وآله وسلم. Ike Ọlọ́run àti Ọlọ́run àti orí ajé ǹjẹ́ tán rẹ̀. Kí Ọlọ́ba síwájú ẹ̀dá ànábì wa Muhammad sallallahu alayhi wa alihi wa sallam. Ike tí a tọrọ fún ànábì wa Muhammad yìí. Kí Ọlọ́ba àwọn ará ilé rẹ̀ méjèèjìlá. Àwọn kọ̀lífà rẹ̀ méjèèjìlá. Bẹ̀rẹ̀ látòrí Alimamu Ali alayhi salam. Títí tó fi dé orí Alimamu Alimahadi Ajalallahu Farajahu Sharif. Ike Ọlọ́run Ọlọ́run àti orí ajé ǹjẹ́ tán rẹ̀ kí Ọlọ́ba wọn. Bẹ́ẹ̀ ni ike ìkan náà kí Ọlọ́ba ìyàwó Fatima alayhi salam. Ike ìkan náà kí Ọlọ́ba àwọn ìyàwó ànábì wa Muhammad sallallahu alayhi wa alihi wa sallam. Bẹ́ẹ̀ ni ike ìkan náà kí Ọlọ́ba àwọn sọ̀hábà ànábì wa Muhammad. Àwọn tó dúró ti ànábì wa Muhammad nígbà tá níbi wà láyé. Ìgbà tá níbi wá fayé sílẹ̀ wọn ò ba nǹkan jẹ́ lẹ́yìn ànábì. Wọn ò da èsì rú lẹ́yìn ànábì. Bẹ́ẹ̀ ni wọn ò gbé àdáadálẹ̀ wọnú ẹ̀sìn lẹ́yìn ànábì. Wọn ò sì fi ara ni àwọn ará ilé ànábì lẹ́yìn rẹ̀. Irú àwọn sọ̀hábà dáadáa yìí ike Ọlọ́run Ọlọ́run àti orí ajé ǹjẹ́ tán rẹ̀ kí Ọlọ́ba wọn. Bẹ́ẹ̀ ni gbogbo ẹ tó bá gbé ẹsẹ̀ lé ìlànà wọn títí di ọjọ́ ìgbéǹde. À ń fi àsìkò yìí kẹ́ ẹ máa wá nínú ìsìláàmù pé assalamu alaykum wa rahmatulahi wa barakatuh. Ike Ọlọ́run àti àlàáfíà rẹ̀ kí ó máa bá ẹnìkọ̀ọ̀kan wa gbé. Léni lágbára ògbó Ọlọ́run bá gẹ́ bá ti ṣàlàyé fúnra wa. Àsìkò tá a wà yìí. Ọ̀inú oṣù tá a wà yìí òun náà ló ṣe déédéé oṣùn tí àwọn ọ̀tá Islam tí wọ́n pera wọn ní Mùsùlùmí lára àwọn sọ̀hábà ànábì wa Muhammad sallallahu alayhi wa alihi wa sallam tí wọ́n ṣe kú pa ìyàwó Fatima. A jẹ́ kó yé wa wípé lára àwọn àbòsí tí wọ́n ṣe fún àwọn ará ilé ànábì lára àwọn jàǹbá. Tí àwọn sọ̀hábà nínú àwọn sọ̀hábà tí wọ́n ṣe fún ìyàwó Fatima òun náà ni wípé ẹ̀tọ́ tó jẹ́ ẹ̀tọ́ àwọn ará ilé ànábì àti ẹ̀tọ́ tí ó jẹ́ ti ẹ̀tọ́ ìyàwó Fatima wọ́n gbà lọ́wọ́ wọn. Níbi àwọn ìbánisọ̀rọ̀ tá a ti ṣe kọjá ajẹ́kóyẹ wa wípé ọ̀rọ̀ ilẹ̀ Fadak lára àwọn ọ̀rọ̀ tó ṣe pàtàkì nínú ẹ̀sìn Islam tó jẹ́ pé èmi àti yín a gbọ́dọ̀ mọ̀ nípa rẹ̀ ni. Àti jẹ́ kó yí wa pé ilẹ̀ Fadak ọ̀kan nínú àwọn pírópátì ànábì ni tánibí gbé látọwọ́ àwọn Yẹ̀húdí. Àti wá jẹ́ kó yí wa wípé pẹ̀lú àṣẹ láti ọ̀dọ̀ Ọlọ́run ọba Ọlọ́run ní kí ànábì wa Muhammad sallallahu alayhi wa alihi wa sallam kó fún ìyàwó Fatima ní ilẹ̀ Fadak. Kánábí ó tó wá kúrò láyé lójú ayé ànábì ànábì ti á dó fa ilẹ̀ Fadak. Ànábì tí a dó ba rẹ̀ fún ìyàwó Fatima alayhi salam. Àti gbogbo ọ̀rọ̀ yìí a ti fi rinlẹ̀ níbi àwọn ìdánilẹ́kọ̀ọ́ tá a ti ṣe kọjá. Ṣùgbọ́n lẹ́yìn ìgbà tá a ti mọ̀ wípé ilẹ̀ Fadaki o látọjú ayé ànábì ló ti di pírópátì ìyàwó Fatima. Kí ni ìkan tó wá ṣẹlẹ̀ sí ilẹ̀ Fadaki lẹ́yìn ìgbà tá níbi òsì láyé mọ́? Eléyìí nìkan tí a fẹ́ bára wa sọ lẹ́yìn lágbára ògbó náà ọba. Ẹ má gbàgbé. Ilẹ̀ Fadak tá a pè ní ilẹ̀ ọlọ́ràá tó léso tó nígeso tó pọ̀ dáadáa.
oti di propati iyawa Fatima ti se oma Nabi Muhammad sallallahu alayhi wa alihi wa sallam suba tarati Nabi kuta kini ka to sele si le padak won to sele ni wipe awon to ji ijoba awon to ji khilafa gba lo awon ara ile Nabi won gba ile yi won gba lo ya Fatima yin ni ka won to wa lori ijoba ti won so pa won role fun Nabi wa Muhammad Nabi kuta ke ti posu kan property ya wa Fatima lara won se te kokko se won ni pe won kokko gba property to je ti ya wa Fatima tin se ta won ara ile Nabi won gba property yen lowo won won si se e elmi wa le ma bi wa pe kilo de kini kan to sun won debe nkan to sun won debe ni oselu ti e ba gbagbe lore kore la ma so fun wa pe afa wa le Ghazali te ba lo tira majmuro sailu al Ghazali ni bi tira won afa je ku yo wa wi pe ife aye oselu yoro yoro aye o mu Abubakar ati Umar won mu won loju lo je kun gba ipo ti ki se po won lowo mo Ali atawa ara ile Nabi lara oselu to wa wa lokan won lara ife nu ife aye to wa lara won o na lo mu oko to gba ile lowo ya Fatima ki wa ni tan bi gba ile lodo ya Fatima o na ni pe won fe play awon politics kan kede politics ta ba play won na ni wi pe won ri wi pe ti ile yi ba wa lowo ya Fatima to si wa lodo awon ara ile Nabi o ti o sele ni wi pe agbara wa lodo awon ara ile Nabi niyan iyen ni pe ile yi agbara nla lo je fun ya wa Fatima ati awon ara ile won ti se Imam Ali Imam Al-Hasan ati Imam Hussein pelu agbara to wa lodo awon yi won le mobilize awon eyan lati lo gba eto won pada ti se khilafa lodo Abubakar ati Umar ti won ji gba lodo won eleyi ni okan lara egberun idi ti o fi gba ile padaki lowo yawa Fatima won gba ile padaki lati le ma je ki awon yawa Fatima Imam Ali Imam Al-Hasan Imam Hussein kun ni agbara kankan lowo ti ba ti a fe ba won ja won ni rai ba won ja e to ba mo kan to se nu islam daada gugu ala mo wi pe awon sahaba yi pelu ati lati odo Abubakar won kuda won ku iban won ku ofa won ku esi lati lo ba iyawa Fatima ninu ile won to ba je pe fadaki wa lodo iyawa Fatima ni awon no mobilize awon eyan ti won tori ko won ti ni source of income awon ni source of income won ibi to ti wole won si ni nkan ti won le fi duro awon no mobilize awon mo ogun won won lo ba won ja sugbon awon Abubakar ati Umar atawon to tele won gege bi Afal Ghazali se so irori politics yẹn ti wà lọpọlọ wọn ìyẹn ni wọn á play wọn tètè gbalẹ lọwọ ìyàwó Fatima kí ìyàwó Fatima ọmọ ní agbára kankan kí ìyàwó Fatima ọmọ ní owó kankan kí ìyàwó Fatima àtàwọn ará ilẹ̀ rẹ̀ ọmọ lè ní dúkìá kankan láti lè fi mobilize àwọn èèyàn kan lọ gba ẹ̀tọ́ wọn torí pé tábà lọ́wọ́ ìtàn tábà lọ́wọ́ tètèrà àsíyásà wa àsíyásà wa kìíní kan ẹ tó ṣètìlá ẹni afa ibn kutayba ìyàwó Fatima wọn lọ ń bá àwọn quraysh wọn lọ ń bá àwọn ansor àtàwọn muhajirun tó wà nílùú madina láti lọ bá wọn pé ṣe mọ pé àwa ni ẹtọ khilafa tọ sí ni ẹ jẹ ká pa ọpọ kájọ dìde ṣùgbọn kí ló dé ìyá Fatima ò jówó lẹ ń lágbára kankan àwọn èèyàn tẹlé wọn lẹyìn Abubakar àti Umar àtàwọn tó tẹ̀lé wọn ti mọ ogun ọ̀kẹ́ yìí wípé tabaníkà filẹ̀ fadaki ilẹ̀ o ilẹ̀ fadaki lára àwọn ọ̀kan tó mú owó wọlé jù nígbà yẹn òun ni ilẹ̀ fadaki wà àánú àwọn ìyá Fatima àtàwọn aráalé rẹ̀ wọn ò rí ilẹ̀ yìí lò láti fi wá gbógun ti àwọn láti gba khilafa lọ́wọ́ àwọn ilé ló fà á ohun tí ó kọ́kọ́ ṣe ni wípé ìgbà tí ó kọ́ dórí ìjọba ìwé tí ó kọ́kọ́ tún ṣe ní islam iṣẹ́ tí kọ́kọ́ gbèsè òun náà ni pé wọ́n gba ẹ̀tọ́ ọmọ Nabi lọ́wọ́ rẹ̀ inna lillahi wa inna ilayhi rajiun
ele lewa ni ka joko ka ma wura maru ka ma se islam awon bani umayya yi lo ka ma wa di nkan to sele ele re ni ka joko ka ma wura maru ka ma mo bi ti won sin o ma nabi to se ku leyin re ka ma mo bi ti won sin si ka ma masare re subhanallah ama sare abubakar ama sare ya wa aisha ama sare ya wa musalama ama sare umaru ko wa se to le so bi ti sare ìyá wa fátímà tí sáré rẹ wà kí ló ṣẹlẹ̀ ìbéèrè ẹjọ́ kan máa rọ́gbìn lọ́kẹ̀ẹ́ kọ̀ọ̀kan wa ká máa bíra wa ká máa bí àwọn tí ó kara wọn láàfáà láàrin wa nínú àwọn àsàlàfíà kí ló ṣẹlẹ̀ tá a fi mọbi tí wọ́n sin ìyá wa fátímà sí láì nípa ọ̀rọ̀ gbọ̀rọ̀ ń bọ̀ lórí rẹ̀ lágbára ògùn ọlọ́run ọba níjọ́ tọ́nà ọba sáyè lẹ́gbàá ọ̀rọ̀ tá a sọ yìí nípa wípé àwọn abubakar tí ó wà lórí kìláfà wọ́n gba ilẹ̀ ìyá wa fátímà lọ́dọ̀ wọn tí lóòótọ́ ni àbáwà là ń sọ̀rọ̀ yìí látinú tíra wa àbáwà là ń mú jáde látinú àpò ara wa àbọ̀rọ̀ tó wà nu tíra ni ṣẹrọ̀rọ̀ táwa bá sọ gẹ́gẹ́ bá ṣe máa sọ fún wa àwa kì í sọ̀rọ̀ lásán tí kì í bá ṣe pé a ní ẹ̀rí ìgbà tí wọ́n gba ilẹ̀ lọ́wọ́ ìyá wa fátímà tán the next tí ìyá wa fátímà ṣe ni pé ìyá wa fátímà lọ bá wọn láti sọ wípé ẹ̀tọ́ mi tẹ́ ìgbà lọ́wọ́ mi ẹ̀bá fún ẹ̀tọ́ mi ẹ̀wọ̀n tíra tó wà wájú lórúkọ tíra yìí náà ni tàríkùlùmọ̀dínẹ́tìlùmọ̀náwárá lèbùnù ṣàpà ẹ̀tọ́ sí tíra náà nìyẹn orúkọ wọn ìfọ́lù ni abuzaid umar bùnù ṣàpà anumeri alibasiri alimutawafa miatein waistan wasitin afa ifayelẹ ni 262 ẹ rí pé àwọn tá à ń katira wọn àwọn àgbàlagbà afa ni afa ifayelẹ ni 262 lẹyìn jẹrà níbi ọmọ ọmọ tẹbálo jùsọ ẹlẹẹkejì ẹ tó ṣe ta kíkẹrẹ ni fahim mahmud or muhammad shaltut tẹbálo page 199 wọn ni adásanà muhammad ibn abdullahi asubair kọ́l adásanà fudelu ibn marzuk adásanà numeri bunuham azan kọ́l wọn ni ẹta adárúkọ rẹ yóò sọ báyìí wípé kútùlì sẹ́yìdì bunuham azali rahmatulahi alayhi ó náà sọ fún sẹ́yìd ọmọ muhammad ali alayhi salam báyìí wípé inna abba bakiri ó ní abubakar o intasa mi fatima radiyallahu anha fadak kò tí wọ́n bẹ́ẹ̀ lórí ẹta korúkọ rẹ̀ ní anumeri ọmọ hasan ọlọ́run sọ fún sẹ́yìd ọmọ muhammad ali wípé dájúdájú abubakar o intasa wọ́n jí ìgbà wọ́n jà lólè wọ́n jí mú wọ́n fa agbára gbà mi fátímà látọ̀dọ̀ ya wa fátímà kí ni kan o fadak ilẹ̀ fadak ti ṣe property ìyàwó fátímà ó ti wọn fẹ́ lòdì àdìsẹ́ lẹ́yìn for now ìyẹn ni wípé zaid ẹ̀ńtà dákọ̀ yìí ó sọ fún sẹ́ẹ̀dì wípé dájúdájú ohun kan tó já wa lójú ni wípé abubakar ó jí ilẹ̀ ya wa fátímà gbà lọ́wọ́ wọn tí bá sọ pé ìtasà kí ọgbà kan lọ́wọ́ oníkan láì jẹ́ kó oníkan ẹ yọnu sí nǹkan yẹn ẹ dákun sílẹ̀ yàtọ̀ sólè kò yàtọ̀ sólè ìyẹn jalè nìyẹn nǹkan tí kì í ṣe property mi kí n fa agbára gbà torí pé wọn wà lórí ìjọba nǹkan tí kì í ṣe property mi kí n gbà lọ́wọ́ ẹnìkejì torí pé agbára wà lọ́wọ́ mi ó lè là ń pè é tẹ́lẹ̀ kẹ́bá sọ pé abubakar wọ́n rù jalè ń sìn wọ́n bẹ̀rẹ̀ sí ní fara wọn lórí nínú tíra yẹn náà ló wà intasa mi fatima maza fadak ẹtọ ìyàwó fatima ti ń ṣe ilẹ̀ fadak tí ànábì ti gbé fún ìyàwó fatima tó ti di property ìyàwó fatima látọjú ayé ànábì ìgbà tá níbi fàyè lẹ̀tàn àwọn tí wọ́n wá rúlé ànábì wọ́n wá jí ilẹ̀ yìí gbà lọ́wọ́ ìyàwó fatima láti lè má jẹ́ kó ní ìka tí ó fi ṣe agbára iná lè láì wá iná lè rọ̀ jẹun ó ti fẹ́ lọ bí báyìí ni wípé gbogbo láti gbọ́ látẹnu àfàwà nínú ṣàbà tó ní ilẹ̀ fádákì o wọ́n jí gbà wọ́n jà lólè wọ́n jí mú kò lọ́dọ̀ ẹ̀ tó ní talẹ̀ tó ní ilẹ̀ fádákì wọn náà níyàwó fátímà àwọn owó ló jí gbà lọ́wọ́ rẹ̀ wọn náà là ń tó kíra wọn ní kọ̀lẹ́fà mùsùlùmí tí wọ́n rólé ànábì wọn náà ní abubakar iná lè láì wá iná lè rọ̀ jẹun
ẹlá kò kí ni àwọn fámílà níbi ìṣe fún wa tó báyìí tó fi á jẹ́ pé ìsẹ̀rì ká máa fẹ́lẹ́ adá fún wọn ká máa sàánú wọn subhanallah ẹ wá ohun kan tàbí sàwọn ara alẹ́ ànábì ànábì sọ fún wa wípé láàzálùkùn mọ alámọ̀zá alẹ́ àjírọ̀ ìlà mọ́ àjàtà fìlẹ̀ kórùbà kò sí ìkàtí mo bẹ̀ lọ́dọ̀ yín àti kékin ni ẹ máa nífẹ̀ẹ́ àwọn ara alẹ́ mi ṣé ká jí ilẹ̀ gbà ká jí pọ́pátì àwọn ara alẹ́ gbà ni ó máa ṣe òpá nífẹ̀ẹ́ àwọn ara alẹ́ ẹ jẹ́ ká ronú sáwọn ọ̀rọ̀ yìí àwọn tó wá sí irú iṣẹ́ yìí ọ̀dọ̀ wọn láti mú ẹ̀sìlẹ̀ ni o kí ọlọ́pàá kú sànù wa ẹ jẹ́ ká tó wo tíra mi ká bà lè fi rìnlẹ̀ pé ọ̀rọ̀ tó kílẹ̀ lọ̀rọ̀ yìí kì í sọ̀rọ̀ sẹ́nìkan lè dàrú mọ́ ẹnìkan lójú tábà lọ tíra tó wájú mi orúkọ tíra yìí náà ni asẹ́kìfà wà fàdák ẹ tó ṣe tíra yìí náà ni ọ̀kẹ́ náà àwọn àfáàjọ mùsùlùmí ahalùsùnà àgbàlagbà tún wá ni orúkọ àfáà yìí náà ni abi bakri ahmed ibn abdul aziz al-jawari al-basri al-baghdadi al-mutawaffa salasumiya wa salasa wa miate eléyìí náà jẹ́ ọ̀kẹ́ náà àwọn àgbà àfáàjọ mùsùlùmí ahalùsùnà àfáà ìfà ilẹ̀ ni 323 ẹ̀rẹ̀ fáwọn àgbàlagbà àfáà làǹkàtìrà hàn lẹ́yìn ìjìrà ànábì ẹ tó ṣe tẹkidimu ẹ náà ni àti tàkìkẹ ni àdókítọ́rù muhammad adi alamini tí ẹ bá lọ wo page 107 ọ̀rọ̀ yìí wá láti ọ̀dọ̀ adásan albastir burazan ẹ tá a dárúkọ lẹ́ẹ̀kan yẹn náà ni tá a pè ní ọmọ asan ló sọ báyìí pé kùtùlì zayd ibn ali ìnà abba bakiri ìtasà fadak ni fatima alayhi salam wọ́n ní abubakar o ó jí ilẹ̀ ìyàwó fatima gbà lọ́wọ́ rẹ̀ púrópátì ìyàwó fatima wọ́n ní abubakar ṣe kíni ó gbà lọ́wọ́ ìyàwó fatima torí pé ó wà lórí ìjọba láì jẹ́ pé ìyàwó fatima wọ́n yọnu sí i odi mélòó odi méjì ẹlẹ́ka tó wo tíra ìkábàlẹ̀ mọ̀ pé ohun tó ń kà fúnra wa yìí kan tó lẹ́sẹ̀ lẹ̀ ni gbogbo aláà máa fà wá ọ̀kan mọ́ àwọn àfáàjọ mùsùlùmí alùsùnà mi àlàyé tà mí kèsì àìsà mi ò àlàyé tà mí ó ní tíra kẹjẹ korúkọ tíra yẹn ní àsọwọ́ àìkùlẹ̀ múhórì kọ́ ìrọ́tì àlàáhàlì lèbídí wà sáńdà kọ́ ẹ tó ṣe tíra yẹn náà ni shahabudeen ahmed ibn hajar al-makki àlàyé tà mí al-mutawaffa tìsùmíà wà arba wà sàbọ̀yìn àfa ìfàyẹ́lẹ̀ ní náírà 74 àfa yìí ó ṣe tíra yìí láti fi ṣe èsì ọ̀rọ̀ láti fi yanjú ìrójútàwà ṣíà tó rò pa á ní ìyẹn ni pé àbá ìṣe tíra yìí láti ṣèfẹ́ rọ́dún fáwọn ṣíà tábà lọ wo maktaba tó fàyàj lìtìjára wata ọ̀sẹ̀ ẹ̀ tábà lọ wo page 167 alibabu zani ẹgbọn tí àbá ìṣọ àbá ìṣọrọ lórí zayd ó ń sọrọ lórí ọ̀rọ̀ pàtàkì náà ni ọwọ́ ni àbá yìí ni wà á rajà àlàáfíṣú umar bunu shabba ó ní ẹta dárúkọ rẹ yìí òun lẹ tó ní tíra ta kọkọ kà fúnra wa ta korúkọ tíra yẹn ní tàríkù limadina alimunawara ta pè ní àfá ibùnú shabba tó fa ilẹ̀ ní 262 àfá àlàyé tà mí ó wá ń kóòtù ọ̀rọ̀ àfá ibùnú shabba láti lè fi ọ̀rọ̀ rẹ̀ sí ẹ̀rí lórí nǹkan tó ń sọ lórí rọ́dùn tó ń ṣe fáwọn ṣíà kẹba ní fi mọ pọ́rọ̀ tá a sọ yọrọ tó lẹ́sẹ̀ lẹ̀ ni àfa láì tàbí gan ń lo ọ̀rọ̀ yẹn láti fi ṣe rọ́dùn fáwọn ṣíà ìtumọ̀ abẹ́ lòdó ni wà á rọjà làhàfíṣ umar ibn shabba anna sayyid haza ali imam al-jali kila lawo ó ní àfa wa ibn shabba wígbà wa nu tíra wọn wípé sayyid ta sàlàyé fúnra kún ni ọmọ ìmọ̀mọ́ ali tó jẹ́ àfa ẹ̀sìn kí làláwò wọn ní ẹnìkan sọ fún wípé ìnà abba bakiri ìtasà mi fatimata padà wọn ní abubakar ó jí pọ́pátì ẹwà fatima tí ń ṣe padà wọn jí gbà lọ́wọ́ ẹwà fatima ìnà lèlá ẹwà ìnà lè rọjò mi ẹ dákun kí làwọn ẹwà fatima ṣe fún yín kí lè bí tí àwọn ará alẹ́ ànábì ṣe fún ẹ̀yìn àsàlàfíà wà bíyà láti olórí yín àkọ́kọ́ abubakar tó fi débi tó délé ní tẹ́ẹ̀fí ń tírí àwọn ìyàwó fatima báyìí ẹ̀tọ́ tó jẹ́ ẹ̀tọ́ ìyàwó fatima ogún ìyàwó fatima
property wọn ìkànnì wọn ẹ wá dé orí ìjọba ẹ wá ń gbà lọ́wọ́ wọn torí pé kọ́ bá lè ní nǹkan tó fi ṣagbára láti bá yín jà lórí ẹ̀tọ́ wọn tẹ́ ẹgbà tí ṣe kìláfà. Ẹ dákun sí ohun tó tọ́ sí àwọn ará ilé ànábì lélẹ́yìí sáwọn tó wá ń ṣe nǹkan báyìí tí wọ́n ń jí property àwọn ará ilé ànábì kó wọn wá lọ jí kólóòrù ẹbí gbà mí ti bá bẹ jalè ìyàn jalè àwọn lóru lóru ó lé physical ó lé ọ̀sán gangan làwọn eléyìí jà torí pé kò sí ẹ tó lé ìnàlùmọ́lùkà ìsàdí àkàlùkọ́ríyà làbùsàdùhà alágbára ni wọ́n tí buhari ní agbára lẹ́ni ọ̀kí sọ pé ìjọba nàìjíríà ní agbára lẹ́ni láti gba property anybody ó lè jẹ́ lórí àbòsí ó sì lè jẹ́ lórí ìkàmì ìyẹn ló sọ ìyẹn náà nìkan táwọn abubakar sí lọ́jọ́ kínní àná agbára tó wà lójú wọn ìfẹ́ ayé tó wà lójú wọn ìfẹ́ òṣèlú tó wà lọ́kàn wọn wọ́n wá lo agbára yẹn láti gba property àwọn ọmọ ànábì tí sè àwa fatima tí sàwọn ará ilé ànábì láti lè má jẹ́ kún ní ìkàtọ́ máa fi pọ̀rọ̀pọ̀ra wọn láti lè mú ayé le fún wọn bùkọ́ sáyé bá ti le fún wọn wọn ò ní ráyè gbógun tí wọn wọn ò ní ráyè béèrè pé ibi tí a jókòó ní yẹn ẹ̀tọ́ wa ni òun náà láti prófẹ̀ fúnra wa yìí. Ẹ dákun sírú àwọn tó wá ń ṣe ìkan báyìí sírú wọn lọ́yẹ ká wá sọ di celebrity irú wọn lọ́yẹ ká wá sọ di fígọ̀ nígboro àwọn òbẹ́ nìkan jẹ àsìkò ẹ̀ nìkan kan bọ̀ à ń sọ fáàkì fún wa wípé àwọn wọ̀nyí wọn ò wọ́ síbi tá a gbé wọn sí wọn ò wọ́ tiẹ̀ ìyẹn abubakar umar usman wàláì wọn ò wọ́ tiẹ̀ ipò ìròyìn táwọn fún wọn èyí sàwọn ni wọn ní wọn ti ba nǹkan jẹ́ tó pọ̀ náà sí islam ìwọ́tọ̀ bá ti ń gbà fáwọn ni kò láfáàwù lẹ́yìn ànábì ó ṣe mistake ìyẹn la fi ní ká ẹ jẹ́ ká padà sínú ìtàn káwọn ohun tó ṣẹlẹ̀ ibẹ̀ láti mọ̀ pé ta lọ́yẹ ká tẹ̀lé ta ni ọ̀yẹ ká tẹ̀lé ẹ jẹ́ ká jọ yí ìtàn padà ìtàn tá ń ká ìtàn tí ò dáa ni gbogbo ẹ jẹ́ kọ́ ní primary school secondary school nípa abubakar umar wàláì irọ́ ni wọ́n pa fún wa ẹ jẹ́ ká jọ yí ìtàn yìí padà ẹyẹ ká sọ ìtàn òtítọ́ ká kọ́ sínú ìwé káwọn ọmọ wa kọ́ má sí pé fún wa tó bá jọ̀la sáwọn tó yẹ ká máa celebrate láwọn wọ̀nyí àwọn tó fara ní àwọn ará ilé ànábì àwọn tí wọ́n mú ayé le fún àwọn ará ilé ànábì sáwọn tó yẹ ká máa celebrate ni tẹ̀báwárẹ̀ kẹta bá lọ bú abubakar ẹlòmíì lè bẹ́ẹ̀ gín nídà ẹlòmíì lè bẹ́ẹ̀ yí àgbẹ̀sára torí kíni kíni yàtọ̀ èmi àti abubakar kíni yàtọ̀ yìí àti umar bí wọ́n ṣe ń wá àlìjẹ́nà làwọn náà ń wá àlìjẹ́nà àǹfààní tí wọ́n rí òun náà ni pé wọ́n ra ànábì wọ́n sì sin nǹkan yẹn lò níbi ìbí ní wọ́n sì ń lò ara tí wọ́n sì ń lò náà ni wọ́n fi ń sin àwọn ará ilé ànábì jàǹbá. Ẹ̀tọ́ ìyàwó fátímà tá a prúfẹ̀ fúnra wa ipá níbi tí a ń lo bàrẹ̀ fún ìyàwó fátímà kí ni wọ́n ṣe pẹ̀lú rẹ̀ ìtàtà wọ́n jí ìgbà wọ́n jí mú wọ́n gbà lágídí lọ́wọ́ ìyàwó fátímà iná lìláìwá iná ẹ lọ kí lẹ wọn á expect kí àwọn fásitì wọn fi jẹun kí lẹ expect kí àwọn ará ilé ànábì wọn fi survive ìwọ tó bá ń béèrè ìbéèrè àgọ wípé wáyé tí wọn máa ní ògbógun ti abubakar àti umar ẹ dákun àwọn ọmọ ogun wọn ni wọn lò kí ni wọn fún wọn tí wọn jẹ kí ni wọn lò láti fi gbógun ti abubakar àti umar fẹ káwọn wọn wà lórí ìjọba ẹ jẹ́ ká ṣe làákàyè kí ọlọ́ba kó sànù wa bó ṣe wá jẹ́ nìyẹn nípa wípé property yàwọn fatima ti ṣe ilẹ̀ padàkì tánàbí ti á dó bàrẹ̀ kánàbí tó kú fún yàwọn fatima ìgbà táwọn abakari kọ́kọ́ débẹ̀ iṣẹ́ rẹ̀ kan lọ kọ́lé dáadáa fún yàwọn fatima kó tó bá tún ilẹ̀ yìí ṣe wọ́n jí ilẹ̀ yìí gbà lọ́wọ́ yàwọn fatima wọn láti prófẹ̀ fúnra wa yìí. Ṣùgbọ́n ẹ̀yin wọ̀nyí àánú islam àwọn fake ìtàn tí wọ́n máa ń sọ fún wa ní skul tẹ máa sọ fún wa nílé kíkẹ ọlọ́ba kó bá sànà àwọn afa wa àwọn tó ti lọ kí ọlọ́ba kó bá dárígẹ wọn wàláì wọn ọmọ ni ìyẹn lọ́pàá láti ní ẹjẹ́ ká pawọ́ pọ̀ ẹjẹ́ ká tún ìtàn yìí kọ wàlọ́ ìfẹ́kì tẹ̀láńkà ìtàn tí wọ́n máa sọ fún wa nílé tẹ máa sọ fún wa nílé kéwú tẹ máa sọ fún wa ní skul ó ti wà ní àwọn kórikólọ́ọ̀n gba àwọn syllabus gbogbo ẹ̀ ló wà òun náà ni wípé ìyàwó fatima alayhi salam ìgbà táwọn ẹbí kú tán ìyàwó fatima lọ bá abubakar láti béèrè ogún rẹ̀ ìyẹn ni pé láti béèrè ẹ̀tọ́ rẹ̀
inu awon ogun ti anabi fi ile iya fatima wa bere padaki iyen ni wipe ibi itan beki ta ti wo ko fun wa ta lo ni Nigeria Steve Agepe curriculum ta me ko ni school ke si bi ko aleke o to wa nbe ni wipe padaki o ki se property ya wa fatima subhanallah won ni padaki property anabi ni anabi o gbe fun ya wa fatima iyen lo fa la bi dara alaagun la bi ko prove for our pe number 1 padaki ki se property a muslimi de bi pe abubakar o ti e lo fi mu number 1 ki se property a muslimi property anabi ni number 2 anabi o tun wa ti hand over o ti ko ni property anabi ka bi to ko laye anabi ti gbe fun ya wa fatima alayhi assalam ko to ko la ya ti prove for our dada pelu awon kan to lese nle sugbe yi ti wọn sọ fáwọn àgbòrò táwa dùkọ ọpọlọpọ owó mọ èyí tá a sàlẹ fúnra wa yìí nípa pé fádàkì o pàtàkì ànẹbì ni fádàkì o ànẹbì ti gbẹ fún yàwó fátìmọ ọpọlọpọ owó mọ nípa yẹn torí pé wọn ọkọ wa níyẹn lè kéwu bẹẹ ni wọn ò sì kọ wa ní skul tá a lọ ìbá ti ráwọ tó lọ sí tertiary school tó lọ sí islamic study ìkọ ọkọ làwọn èèyàn kọ dáadáa wọn ọkọ wa rárá o tí máa ń kọ wa ni wípé bí àdébí se kú tó báyìí dé ìyàwó fátìmọ̀ wa lọ bá abubakar ọwọ́ lọ ń béèrè ẹ̀tọ́ rẹ̀ inú ogun tí àdébí fi ilẹ̀ ìyẹn ni pé fádàkì o inú àwọn ogun tí àdébí fi ilẹ̀ ni ọ̀rọ̀ ń bọ̀ lórí rẹ̀ sí ẹ̀ tí ẹ̀ kọ̀rẹ́ tàbí kọ̀rẹ́ tí tó bá tẹ̀ jẹ́ pé property àdébí gan ni ṣé bí abubakar ṣe treat ìyàwó fátìmọ̀ lọ́yẹ̀ kó treat ẹ̀ ni àbí báwo ni ọ̀rọ̀ ń bọ̀ lórí rẹ̀ ṣùgbọ́n ẹ jẹ́ ká máa bára wa lọ bá ṣe ń mú bọ̀ díẹ̀ díẹ̀ yìí ṣé wá rí ọ̀rọ̀ orí bẹ̀ rárá o wọlé ọrọ jù báyẹn lọ sẹrí lóòótọ ìyàwó fátìmọ lọ bèrè fádàkì bí òní wà ní wípé òkè ogún mi mo fẹ gbà nínú ogún tí àdébì fi ilẹ kó tó kọrọ tó dé bẹẹ oníbitọrọ ti ń bọ sẹrìbitọrọ ti ń bọ yẹn ni wò ó sọ fún wa ibitọrọ ti ń bọ ni wípé ìyàwó fátìmọ ti kọkọ lọ jàlejò abubakar ìyàwó fátìmọ obìnrin ńláńlá obìnrin alágbára ó ti lọ gbé náà kọjá ojú rẹ wọn ti lọ bá abubakar fúnra ara wọn wípé bá àwọn pápákì mi ìgbà tí wọn ní pé abubakar ò fẹ gbọ torí plan ibu tí wọn ní sáwọn ará alẹ ànẹbí ìyàwó fátìmọ ṣẹṣẹ wá lọ lò ní wàá wípé òkè tó bá ní kèé ṣe pápákì mi kò sí wàhálà òkè ṣé bá ànẹbí bàbá mi là ànẹbí ànẹbí ló sì ní fádàkì òkè mo fẹ gbàánu ogun bàbá mi tí sànẹbí bá mú fádàkì tó jẹ ọkàn lára ogun bàbá mi kì í ṣe pé ọrọ ogun ni ó kọkọ bẹrẹ èyí tí wọn sọ fún àlọrọ ogun wípé ìyàwó fátìmọ lọ bèrè kájú ẹ kó bèrè ọ lọ bèrè ogun ọ lọ bèrè ẹtọ rẹ nínú àwọn ogun tá níbi ìfilẹ rárá kọrọ tó kan bẹ yẹn ó ní ibi tọrọ ti ń bọ ibi tọrọ ti ń bọ lè ta ti sàlẹ fúnra wa wípé fádàkì ti di property ìyàwó fátìmọ ìgbà tí abubakar wá di ìgbà tí wọn já ilẹ fádàkì yìí lólè látọwọ ìjọba ìyàwó fátìmọ lọ bá abubakar dàrẹtì wípé bá a mú ogún mi ẹ dẹkun kílẹ rí wa lórí ọrọ yìí sí èsì pa àtò parọ mọ àwọn àsàlẹfíà wà àbíyà rárá parọ mọ ẹ bá mi kalẹ ẹ jẹ ká wo tíra ti akọkọ ká fúnra wa yẹ kó tó kan bẹ̀rẹ̀ ó ti mo sọ yìí tá a ti ẹ̀ rárá pa tó sọ nípa wípé ìyàwó fátìmọ ti kọkọ béèrè wípé ilẹ̀ fádàkì o property àwọn ni kó tó wá di pé wọ́n lọ pẹ̀lú ònúwánu wípé òkè ogún bá a mú ogún mi bá a mú ẹ̀tọ́ mi inú ogún ànẹ́bí ẹ̀wọ̀n tíra tó wájú mi orúkọ tíra yìí náà ni alimilal wanihal ẹ̀tọ́ ṣe tíra yìí ni ọ̀kan náà àgbàfà àjọ mùsùlùmí àdùsùnà àgbàfà làwọn náà abilifati muhammadu funabili kerim asharistani alimutawafa kọmsumia wasamania warbain apá ìpàdé dẹ̀ ní 548 tẹ bá lọ wo dẹrù kútùbìlì ẹlẹmíyà tẹ bá lọ wo yọ̀bọ̀ tẹ bá lọ wo page mọ̀jẹ́ aládìyẹ ni mò ń wá ọkàn kò sí problem tẹ bá lọ wo page 13 tẹ bá lọ wo page 13
ẹgbẹ́ láti page 12 alìbùkọ́dì mọ́tò rọ́ọ̀bíà fí bàyá ni àwọn àlìṣúwá wọ́pọ̀ láti fìlè ní láti ìsàmìyà afá ibẹ́ sẹ̀rẹ̀ fún àwọn wípé àwọn wàhálà wo lọ́kọ́kọ́ sẹ̀lẹ̀ lẹ́yìn ìgbà tí a níbi fa ilẹ̀ tán afá wa ń bọ́ ọ̀rọ̀ bọ́ tẹ bá dé page 13 afá wa ni tẹ bá lọ wo àlìkìláàfù sardis ìyá pẹnu ẹlẹ́ẹ̀kẹfà tó sẹlẹ̀ lẹ́yìn ìgbà tá níbi fa ilẹ̀ tán afá yìí ni ìyá pa ẹnu tó sẹlẹ̀ tó jẹ́ ẹlẹ́ẹ̀kẹfà lẹ́yìn ànẹ́bì òun ni fìhámùrì mọ́ta padàk òun náà ni ọ̀rọ̀ ilẹ̀ padàk tá a sọ̀rọ̀ lórí rẹ̀ yìí wàtàwárìs á ní nàbí sọlọ́wọ́ àléhi wàhálì wàsálà àti nípa wípé sádìbí ti ẹ̀fọ́ gúnlẹ̀ sálẹ̀ pín ogún ànẹ́bì àpá àbá àlẹ́ pín ogún ànẹ́bì odi méjì afá wa ni wàjá àwa fàtímátú alẹ́ àsálà wìrázátán táratán wàtẹ̀múlíkán ukùrọ̀ wọ́n ní àti kí kílẹ̀mù tí ìyàwó fátímà kílẹ̀m kí ni wọ́n kílẹ̀mù òun náà nílẹ̀ pàdákì wìrázátán ukùrẹ̀ táratán wàmọ́sà wàtẹ̀múlíkán ukùrọ̀ wọ́n ní àkọ́kọ́ ni wípé nígbà míì ìyàwó fátímà ń lọ bá abubakari wọ́n kílẹ̀mù wípé ilẹ̀ pàdákì yóò ilẹ̀ mi ni property mi ni bá a mú o lẹ́tọ̀ láti jí property mi gbà wìrázátán ukùrọ̀ ìgbà míì ìyàwó fátímà lọ bá abubakari nípa wípé ókè tó bá lò fún mi ní property mi tó jẹ́ ilẹ̀ pàdákì tó bá fún mi lẹ́tọ̀ mi ókè tó bá kó fà sọ wípé ogún ànẹ́bì ni mo lẹ́tọ̀ láti gbà ní ogún ànẹ́bì ṣé bọ́mọ ànẹ́bì ni mí mo sì lẹ́tọ̀ láti gbà ní ogún ànẹ́bì ọ̀yà bá mi mú o ti fẹ́ fàyọ́ bí àìní wípé abubakari sáárì wọ́n jẹ́ kó yẹwọ́ wípé ọ̀nà méjì ni ìyàwó fátímà fi kílẹ̀mù ilẹ̀ pàdákì ọ̀nà àkọ́kọ́ òun náà ni pé ìyàwó fátímà kílẹ̀mù báwọn làwọn ní ọ̀nà kejì òun náà ni pé tó bá gbà pé èmi kọ́ ni mo ní tó bá sọ káde mi lónìí mo lẹ́tọ̀ láti gbà ní ogún ànẹ́bì ṣé bọ́mọ ànẹ́bì ni mí ó kè bá mú ogún bàbá mi o ti rẹ fàyọ ìyẹn ni wípé ìtàn tí ó máa ń sọ bá wà nílé ìwé ìtàn ẹrọ ni wọ́n pa fún wa wípé ìyá fátímà lọ bá abubakar wọn wá ń béèrè ogún ó ń béèrè ẹ̀tọ́ rẹ̀ nínú ogún tánibì fílẹ̀ ìrọ̀ ni kó tó débẹ̀ yẹn ọ̀rọ̀ ti ń bọ̀ láti bì kan ìfi tọ́rọ̀ ti ń bọ̀ ni pé ìyá fátímà sẹ́ẹ̀rì tábásúlùkà wọlé dáadáa ọ̀nà mẹ́fà ọ̀tọ̀ọ̀tọ̀ ni ìyá fátímà lò tábà lọ tíra àfà wà bákìrì sọ́dẹ̀rì kí wọ́n wá pa àṣàlẹ́ kò kẹwàá láti kìí àmà ọ̀nà mẹ́fà ọ̀tọ̀ọ̀tọ̀ ni ìyá fátímà lò láti fi béèrè ẹ̀tọ́ rẹ̀ tí ọ̀fẹ́ kí tí wọ́n bàjẹ́ láyé àtàlẹ́ kìí àmà ìyá fátímà kọ́kọ́ lo ọgbọ́n wípé jẹ́ kí n lọ àkọ́kọ́ ní property mi jẹ́ kí n lọ béèrè property mi ìgbà tá abubakar ò dáa lóhùn ìyá fátímà lọ ọgbọ́n mi wọ́n lọ ọgbọ́n mi wọ́n lọ ọgbọ́n mi tó bí adì bí ọgbọ́n mẹ́fà kẹ́bà ní fi kọ̀ọ̀fà bọ̀rọ̀ táà sọ onílà fàṣàrì sáré sọ yìí ìgbà mí ìyá fátímà lọ ọgbọ́n abubakar wípé sẹ́rí ilẹ̀ pàdákì property mi ni property mi ni ànẹ́bì ti fún mi ó ti kó lọ́wọ́ ànẹ́bì èmi ni mo ní bá a mú o ò lè jí gbà lọ́wọ́ mi ìgbà tí abubakar wá dáhùn ìyá fátímà wá tẹ̀ lọ pẹ̀lú wípé ó kè jẹ́ kí n lọ pé ọmọ ànẹ́bì mi ní property ànẹ́bì sì ni ìwọ ló sì takò ó kè bá a mú property ànẹ́bì ọmọ ànẹ́bì mi ní ṣùgbọ́n àkọ́kọ́ yẹn wò ní jẹ́ wọn sọ fún wa torí pé tí wọ́n bá sọ yẹn fún wa àṣírí òtù àtàkókò àtẹ̀kejì kò sí èyí tí wọ́n rí orí mú bọ́m̀bẹ̀ o àtọ̀nà àkọ́kọ́ àtọ̀nà ìkejì ṣùgbọ́n àwọn afẹ́ tó kí ní ẹlẹ́sẹ̀ẹsẹ̀ kábà lè rí ti conclusion tá a fẹ́ rí ti dáadáa nípa àbòsí àti jàǹbá tí àwọn kùlàfáwù láti ọrẹ abubakar umaru usman fẹ́ ṣe fáwọn ará ilé anabi wa muhammad sallallahu alayhi wa alihi wa sallam ìbéèrè táwọn abẹ́rẹ́ wa ni pé ẹ̀yọ́ máa yá muslim níbo ni ìyàwó fátímà níbo wọ́n ti lọ bá abubakar tí wọ́n kílẹ̀bù pé ilẹ̀ pàdákì o property àwọn ni ẹ̀rí ẹ̀dà ẹ̀yìn ṣíà ẹ bá mẹ́rin rẹ̀ wá ẹ̀wù tí wọ́n tó wá ju orúkọ tí àìnà ni wọ́n náà látàlẹ́ fúnra lẹ́ẹ̀kan kìtàbù tàríkì ní madina tìlẹ̀mùnà ń wára ibùdó ṣàbà tí a fà wá ibùdó ṣàbà àlùmùtà wọ́n fàmì àti ẹ̀hún wà ìsìn wá sìtìn jùsọ̀ ẹlẹ́ẹ̀kejì ẹ̀ náà ni tábàlọ́ arákùnrin yẹn sọ fún sẹ́yìn fún àlè wípé iná àbá bákìrì
ìtàtàmì fátímà rọ́jọ́lọ́ àníyà fàdák. Ọwọ́ sọ̀rọ̀ ọbọ̀, ó ń sọ̀rọ̀ ọbọ̀. Afọ́ ìwádìí sàlàfà wá ní fàtàtìwò fátímà. Ìgbà tí Abubakar tó ti jí ilẹ̀ ìyàwó fátímà gbà, tí wọ́n ti ja ilẹ̀ ìyàwó fátímà lólè, tí wọ́n ti fa agbára gba ilẹ̀ ìyàwó fátímà látọ̀dọ̀ ìyàwó fátímà láì jẹ́ pé ìyàwó fátímà yọrù sí fàtàtìwò fátímà ìyàwó fátímà wà lọ bá Abubakar radiyallahu anha alayhi salam. Fakọ́ láti ìyàwó fátímà wà sọ fún Abubakar báyìí wípé ìlà rasulallahi dájúdájú òjíṣẹ́ ọlọ́run ọba ìyẹn bàbá mi. Talẹ̀ tó sọ̀rọ̀ ìyàwó fátímà. Ta ní jẹ́ ìyàwó fátímà? Ọ̀rọ̀ ń bọ̀ lórí rẹ̀. Wọ̀lẹ́ ìsìlámù ti dàrú. Wọ̀lẹ́ ẹjẹ́ ká padà sẹ́yìn ká wo nǹkan tí ó ti dàrú. Ká wá wo ibi táàtì máa mú ẹ̀sìn wa. Ṣùgbọ́n tá a bá lọ wo tó ti ṣẹlẹ̀ lẹ́yìn. Kọ́mọ́dé àbẹ̀ pé fake Islam là ń ṣe o. Fakọ́ láti ìyàwó fátímà sọ báyìí wípé ìnà rasúlàláì mo fi ọlọ́run ọba búra dájúdájú òjíṣẹ́ ọlọ́run ọba. Isi Anabiwa Muhammad sallallahu alayhi wa alihi wa sallam atoni fadak. Anabi ti fun mi ni ile fadak. Ya Allah. Nibuni ya Fatima ti soro ni waju Abubakar. Ni waju alefa yi muslimi ga yen. Ya Fatima inna Rasulullah qara atoni fadak. Anabi o to ko anabi ti gbe ile fadak fun mi. Ẹwà gbọ́ tí Abubakar sọ. Fakọ́lẹ̀ láha, Abubakar wa sọ fún ìyàwó Fátímà báyìí pé Alákì àlàhà sàbàyínà tún ìnà lè láìwá ìnà lè rọ̀jọ́. Ìyàwó Fátímà ń béèrè, ìyàwó Fátímà sọ fún Abubakar wípé àní ilẹ̀ fádàkì tẹ́ jí gbà lọ́dọ̀ wa yìí, àníbi ti gbé fún kánábí tó fàyè lẹ̀. Ẹwà gbọ́ tá Abubakar sọ pé Alákì báyínà ìjọ ní ẹlẹ́rìí. Abubakar ń béèrè ẹlẹ́rìí lọ́dọ̀ ọmọ ànábì. Yàrá subhanallah. Lọ́dọ̀ ìyàwó Fátímà. Bí kánábí ò sọ pé kí o kí ní iyèmí ni mo ní kẹ́rìkọ́ máa sọ pé ta lẹ́lẹ́rìí rẹ̀. Ìnà lè láìwá ìnà lè rọ̀jọ́. Irúfẹ́ mọ́ subhanallah. Ìbéèrè wèrè ìbéèrè yìí. Ìbéèrè wèrè ni lọ́dọ̀ ìyàwó Fátímà. Alákì báyínà ìjọ ní ẹlẹ́rìí. Ẹlẹ́rìí kí ni tí Abubakar fi mọ̀ pé lóòótọ́ ohun tí ìyàwó Fátímà kílèmù bẹ́ẹ̀ ni. Ta ní jẹ́ ìyàwó Fátímà? Ṣé ẹ̀mẹ́ tí jẹ́ ìyàwó Fátímà ni? Ọmọ ànábì tó sẹ́kùlẹ̀ yà ànábì. Ó wá ń béèrè kan lọ́dọ̀ àwọn tó ń rọ́lẹ̀ ànábì. Àwọn wá ń béèrè pẹ́ta lé lẹ́rìí rẹ̀. Yẹ ni pé ọmọ ìyàwó Fátímà ń parọ́. Abubakar ò trọ́ọ̀sì ìyàwó Fátímà. Ìrákùn tí ọba trọ́ọ̀sì ìyàwó Fátímà tàbí ó tún trọ́ọ̀sì. Ìnà lè láìwá ìnà lè rọ̀jò wọn. Ìyàwó Fátímà ìnà rasúlàlá mo fi ọlọ́run ọba búra dájúdájú o. Àdébì ti fún mi ní ilẹ̀ fádàkì. Mo tábàkà ọkọ̀ sọ̀rọ̀ pé ìjọ ní ẹlẹ́rìí. Ọ̀rọ̀ ń bọ̀ lórí ọ̀rọ̀ ẹlẹ́rìí lágbára ògbó náà bá. Kò ti wẹ́pà ló ń bẹ̀rẹ̀ báyìí ni pé ìyàwó Fátímà lọ bá Abubakar direct. Wọ́n ọ̀rọ̀ yẹn. À ń fúnra ara wọn. Wọ́n sì bèrè lọ́wọ́ Abubakar wípé ilẹ̀ tó gbà lọ́wọ́ mi yóò àdébì ti fún mi. Bóyá sẹ́ni kí Abubakar ó da ilẹ̀ yìí padà. Mo tó bí Abubakar wípé Jésù lẹ́rìí. Ọ̀rọ̀ ń bọ̀ lórí rẹ̀. Ẹ sì alákọ̀ọ́kọ́. Subhanallah. Ẹtú lọ wú tíra tó wà lọ́jọ́ lọ́rọ̀. Ẹ jẹ́ ká wú tíra tó wà lọ́wọ́ wájú mi yìí. Orúkọ tíra yìí náà ni Futuhul Buldan kí ọ̀kan náà àwọn àbá ẹ̀sìn àgbàlagbà àfàlàfà yìí náà àti katira rẹ̀ fúnra wa rí. Al-Imam Abil Habbas Ahmad ibn Yahya ibn Jabbar Al-Baladuri Al-Mutawaffa mi àti ìwà tíṣà wà sàbọ̀yìn. Àfà ìfàyè rẹ̀ ní 279 lẹ́yìn ìjírà nẹ́bí. Ẹni káwọn àkàtà àfàtà ń kásírà wọn àwọn àgbàlagbà àfà ni. Tẹ́bá wá rí àwọn ọ̀jẹ̀ wẹ́wẹ́ kẹ́tẹ́bá jẹ́ kúra wọn dẹ́sì. Tẹ́sọ pé léjọ ayífù dọ̀ayífù. Ẹ máa wọ rí akọ̀ wọn lẹ́kọ̀ọ́. Àìlẹ́kọ̀ọ́ ní dà wọ́n láàmú. Wọ́n sì fẹ́ máa gẹ́ẹ̀jì àwọn bàálù mọ́ ní arugẹ ni. Akọ̀ wọn lẹ́kọ̀ọ́ tí ò yẹ wọn lágbára gan náà bá. Ẹ tó síta kíkẹrẹ ni Abdullahi Anis Akọba tẹ́bá lọ mọ́ Asasatul Maarif
بيروت تبعد او بيج 43 وني قال حدثنا سهل بن معقوب قال أخبرنا خالد بن طعمان الرجل اتبعه بلو وني أن فاطمة وني يا فاطمة تنسوا مع النبي قالت لأبي بكر ست قال لأبي بكر وصفا بكر بايو أعطيني فدك فمني إلي فدك فقد جعلها رسول الله لي أني بيتي فمي أتو مني فروباتي مني أني بيتي فمي يا الله فلي تصور يا فاطمة إبجا كوكوتي يا فاطمة كوكوتي إبجا كوكوتي يا فاطمة لولي John Gapopati ya Fatima ni upe ya Fatima la oba ya Fatima ni atini fadak fa kwani jahala ya Rasulullah ali alibi tipe kumi property mini fa sahala ha alibajina mta bakari use dipe ya bakari ni taleleri re eta kusi ya Fatima o paroni ela kusi enu abakari gba enu abakari gba lati bi ya wa aisha radi allah anha waridoha ko bile pe alaki bayina ki ya wa aisha be bi kro abakari ko ma bi abakari wi pe abi ko ma wa bi ya wa aisha wi pe ijo ni eleri ije enu abakari gba lati ma bi umar lere ti umar ba bere pe alaka bayina ijo ni eleri sugo ma nabi eja nabi ẹni anabi ẹtọ ẹtẹ atọ anabi ló fi síta máa súnmọ ẹtí ò lè ṣe mistake ẹtọ bí àwọn tó ń rólé anabi ẹtọ náà torí ẹdá yàtọ ọrùn ìyàwó fatima ó wà ló ń béèrè ẹtọ rẹ ó ń béèrè property rẹ wọn wá bí pé aláàkì bá yí ná ìjọ ní ẹlẹrìí iná lílá ìwà iná lẹrọ jẹun ẹmọ ìyá nùsùlámù ẹ jẹ ká padà sínú tàn wọlọọyì. Ìkà ti dàrú níbo la ti mú ẹ̀sìn wa sọ́dọ̀ àwọn eléyìí lẹ́ẹ̀ ti mú ẹ̀sìn ni àwọn tó o trọ́ọ̀sì ọmọ ànẹ́bì ìwọ́n tó bá trọ́ọ̀sì fásitì wà láì òlé trọ́ọ̀sì ànẹ́bì. Iná lè láì wá iná ilé rọ̀jò mu subhanallah ó di mélòó ó di méjì ẹ̀yẹ́ ká tún ka tíra kàsí kábà ti rìnlẹ̀ pé ọ̀rọ̀ yóò ọ̀rọ̀ tún kílẹ̀ ní ṣùgbọ́n sọyí muslim ni wọn kọ wa ẹwọ tí wàá tó wájú orúkọ tí wàá ní mú jẹbùlì bùlẹ dán ọkàn àwọn àfáìsì wọn náà ní asheik alimam shahabudin abiyabdullah yakuti budabdullah alihamawi arumi alibagdadi tẹbàlọ mujalade lẹkẹrin daru sọdir beirut tẹbàlọ wo page 238 tẹbàlọ wo bi kalima fadak àfáì ní fadak mọta ń pè ní fadak afa ni padaki o subhanallah afa ni padaki aina afa ni padaki o waiya o ni ohun ni ilẹ to se wipe alẹti eyi to se wipe kọọla ti fatima ti a fatima sọ nipa rẹ inna rasulallah wipe dajudaju anigba muhammad o nahaliniha anibi ti fun mi gẹgẹ bi ẹbu. Afa wa yi o ni o ta pe ni ile padaki o na ni ile kan ti ya o fatima ke ba mo poro yoro to wa authentic ni afa ina na re tori ati sala ni je padaki o ni padaki ni ile kan to je pe ya o fatima o igba ti won lo ba abubakari won so fun abubakari wi pe inna rasulullah sallallahu alaihi wa alihi wasallam na aliniya ani bi ti fun mi ni ile padaki gege bi ebun kare mi o to kula ni bi ti fun mi gege bi ebun subhanallah fakola abu bakari ẹ wá gbọ́n tí abakari sọ kílá abakari sọ abakari wa ni orídùn ní dáríkà ṣùhùdàn mò ń wá ẹlẹ́rìí lórí ìka tí fatima sọ iná lè láì wá iná lè rọjò wọn ẹ̀yìn máa yánú islam ẹlẹ́kùn tí àbá gbà ya wa fatima gbọ́ lórí ọ̀rọ̀ tí wọ́n bá sọ tala tó bẹ́ẹ̀ gbàgbọ́ ṣùgbọ́n tó bá yẹ pé alábòsí èèyàn tó bá yẹ pé fásì kí èèyàn tápàdà máa prove tàbí tó bá wá sọ́dọ̀ ọmọrù wọn gbà yẹn wọlé láì ní béèrè ẹlòmíì má ṣùgbọ́n gbà tó sì ìyàwó fatima tó ní ṣe pẹ̀lú àwọn aráalé ànábì ìyàwó fatima ń béèrè property rẹ̀ tí wọ́n jí gbà lọ́wọ́ rẹ̀ wọ́n sì tún béèrè pé talẹ́lẹ́rìí tí ó testify wípé lóòótọ́ property yìí ó ti di property rẹ̀ sí ìyàwó fatima bẹ́ẹ̀ parọ́ ni ẹ jẹ́ ká sì láákà yìí ná
Si ya Fatima le parodi, abi so be paroni. Inna lillahi wa inna ilayhi rajiun. Subhanallah. Allahu musta'an. E tu ma bi parire, una lati bi poro ile. Ka to agbe si ka mi lagbaro gbo na ba. Oni mo be ka je ka gbo ta fa iso. Te ba lo ti ra ton wa ji beru ko tra ina ni. Kitab al-Mabsut aw Mabsut Mabsut, yes. Kitab al-Mabsut li okay li Shamsuddin Asharhasi Dar al-Ma'rifa Beirut o kama wa ga fa jo muslimi halu kuna la fa ina tebalo page 29 sitati e ka gela tori page 29 apa in soro kan bo apala ma sala yoro e fun awada da bo ke se leni apa ini apa ini aye galati faqad istadalla Abu Bakr faqad istadalla Abu Bakr ala Fatima radhiyallahu anha ina idda'at qadak bi hadha alhadith ala ma ruwiya wana Abu Bakr yo wana ti lo hadith ka o ti bi se lo ire a Fatima hadith ya para ma wasala ire prawa ama se le chokan gabadaya lati salaye iro ti mo pa lori hadith yen hadith yen na ni pe wana ni bi so pe inna Nanu mashallah biya la nuros ma tarakna usadako. Yuko wa nabi mi ama wasala ya hadisi leta e je ma ti wo nu re. Won ni akoka ri do hadisi lati bi si eri fu ya wa Fatima. Ina indat padak. Ni ka ti ya wa Fatima claimu padak. Kini ya tuma ti ya tuma ti pe ya Fatima la ba bu bakari wo so pa bakari pe o emi ni mo ni le padak. Ya Fatima koko lo ni unwanu. Iwipe ogun anabi rara uti aba ti ye uti aba ti kokoko si ni wipe ye aba ti kokoko lo be lati lo claim right re won ni wipe ile padak o property mi ni bi hadha hadith ala ma ruwiya anna anna idat anna rasulullah sallallahu alayhi wa alihi wa sallam wa ba padak laha wa qamat rajulan wa imrahatan woni ibi hadith yen o igba ti aba Fatima ti won lo ba bubaka ti won claim pa won la won ni ile padak wi pa nabi ti fun awon ni ile padak ai anabi ti fun gege bi gift o ti pa won ni ile padak an bi otoku wa qamati rajulan wa imratan oro bo lore ya wa ti wa para ya pa ti mo para mu eleri wa awon o ni eleri a para sala ire fun wa o ti ma fe lo nbe ni wi pe apa iwa ni falamma lam tajid dhalika igati ya Fatima o fe ke di point is very important falam lam tajid dhalika igati ya Fatima wari wi pe ya Allah property mi ni le padak ani bi lo pu mi ta ka ni bi walaye o ti te property mi o ti ko lo wa nabi o wa lo ba Abubakar Abubakar rara ati ko lo mu eleri wa igbati ya Fatima pelu eleri ti ya Fatima ya Fatima pala mu eleri wa ta pala sala e fura wa gbugba eleri ti ya Fatima wa ko wa Abakari ugba na ni oni ko ri be rara igbati ya Fatima re pe ko so na ma jalat taqul ya Fatima pala ati je wi ko ke o to ba ni ke se property mi ko si wala ya Fatima pala so akara ma ka ri si re fura wa wi pe ya Fatima pala so wi pe man ye ri suka فقال ابو بكر اولادي يغاتي يا فاطمه ري ويبي اوكي او تي مو كليم وي اراكوري او في غبا مو اليري وا كو في غبا كي كي وا سي يا فاطمه وا لو لوجيك فون تباري شي اتين لو لوجيك تباري شي اتون سورو تون كامي تي اون بامي سي بلا كاي كاي ما كامانتي كاي ما كفلسفا او كاتيو ما تولا كاي يا سي ابي تا تي كو دو دا نبي لا تي كو دو يا فاطمه لا تي كو ya Fatima wa te won je takute ku Abubakar ibi ta ti ri pa wara ale la yu call bi adin e le bi on weri kani won gbe injo ko le bayi ni nka ti ya Fatima ri ki alagidi na Abubakar ya Fatima wa romantic fun won fi la kai re sere ya Fatima wa bi pe ma ye re su ka bada o bada mo tik to ba ku Abubakar tani o jogun re faqala auladi Abakar woni awu lagba fawon lawo ni le padak ya Fatima wa so ju oro wi pe oke o
toba ni ki se ile mi ni ti e ba ni ki se property mi ni padak okay se mi property anabi ni o ma anabi ni mo si je o ya ku mi ni eto mi ninu awon property ta ni bi fi ile ku ti o pa mi ba ni pe akoko step ti ya fa ti mo kokko gbe ni wi pe ya fa ti mo kokko lo ba Abubakar face to face won si bere wi pe sori ile padak ya anabi ti fun mi o ti di property mi ba mu property mi te jigba igba ta bakare wa fe gba le igba ti ya fatima ko awon ile ri wa ya fatima wa se so di poke o to ba do gba oja se bo gba nabi ni okay o ma nabi si ni mi ba mu ninu ogun o eto mi ninu ogun anabi fun mi ta gba ro gbo na oba awon o ni eleri ti ya fatima ko wa to se o ti eye ka bere le lodo ya fatima tari ya fatima lagbaro gbo na oba gbogbo ile lasale fun wa lati le ma abo si ati jamba ati wa munafiki ta won so aba yi ti won fun awon ara ile ti o fun ya fatima ali assalam ati asko ibi ona oba ke ona ko ba sale ko ke wa ko sale ko mi ko sale ko ke ya wa fatima laliki ama albaraka ti wa muhammad ti awon ara ile re gbogbo la da ta ri be ke ona oba ko ba fi ba awon baba to ti lo awon afa wa to ti lo awon luko wa to ti lo awon aga to ti lo ke ona oba ko ba fi sale ko ke wa laliki ama te ba wa lenu ba wi ke ona oba ko ba tone si anu fun wa albaraka nabi wa muhammad ti awon ara ile lagbaro gbo na ba a tesiwaju lori awon wo ni eleri ti a fatima ko wa si a fatima ti eko eleri wa bi oko eleri wa so ti eye ti a fatima mu eleri wa ta ti ni a fatima si a fatima ti ele paro ati gbogbo awon oro yi pata ube la yen jo fura ke lo ba ko gba ni bada wa sallallahu ala muhammadin wa alihi tayyibin tahirin allahumma salli ala muhammad وآل محمد وعجل فرجهم